kàn jẹ́ pé kètí ìwù mi ṣe ni. Ìyá mọ́ mi ò sí nǹkan kan. Ìyá àsìn nǹkan kan. Ẹ̀kọ́ tí mo fi lè ta. Àdìgbà ti sùúrù. Àdìsá, a ní ó ṣe sùúrù. Wo, èyí tí ìlọ bẹ́ẹ̀ yìí rí o. Oníkẹ́, dúró. Nǹkan tó ń gbìyànjú àti sọ fún mi ni pé ó ti lájọṣepọ̀ rí. Torí ẹ̀ ni mo ṣe ní ó ṣe sùúrù. Torí àkọ́kọ́ náà, ìyá mi ti jẹ́